kasi kókókókókókó kámú gbogbo kókókókókó ẹfẹ́ kírun kéèyàn fẹ́ kírun kó fẹ́ kírun kó wá sí ráì ẹ wo gbogbo rédèrèdè tí ń bẹ nílẹ̀ Yorùbá lánàá tẹ̀lé ni wọ́n sọ kìí ṣe àná tàwọn bàbá wa o tẹ́lẹ̀ yóò jáde tó bá ti ní àwọn bíi mẹ́ta mẹ́rin ó ti kó wọn jẹ ó ti léèmù ó ti dẹgbẹ́ yóò bá máa pèpè ní tí ò jẹ́ mọ́ra rẹ̀ yóò bá máa fọ́n irọ́ káàkiri. Ẹ wo a recent concluded 3-day conference tá a ṣe níjẹ̀bú-Òde ntí conference yẹn tó ṣe kí àpapọ̀ gbogbo àwọn ìlú mẹ́fẹ̀ẹ̀fà yìí kí wọ́n wá ṣọ̀kan gbogbo ráhùnráhùn ó kọ́kọ́ wọlé sí i àtàwọn kan bẹ tí wọ́n jẹ́ aláṣẹ ẹ̀sìn nílẹ̀ Yorùbá tẹ́sí ń pàṣẹ nígbà tẹ́tẹ̀ ti fẹnu bà gbogbo ohun tẹ́ gbé dárí jẹ́ tẹ́yìn náà inferiority complex ìnìfàdélé mọ́sílà inferiority complex ó ti bá ọ̀pọ̀lọpọ̀ àfà báwo ló máa ṣe wà tó nílé bóòdù yìí pé ní ibi tí mo belong sí ni àwọn ọmọ tí ò tó nǹkan wọ́n máa gbọ́ ní pàkó àwọn ọmọ tó yẹ pé ní online làáfà àwọn wà àwọn online mufti ask mufti online subhanallah ẹlẹ́kẹ̀ẹ́ni السبب الخامس ẹlẹ́kàrún التقصير في فهم فقه الخلاف التقصير في فهم فقه الاختلاف khilaf wọn ìmọ̀ wọn kò tó láti mọ àgbọ́yé tí ń bẹ ń bi ìtàfà yìí wí leléyìí ìtòfà tó fi mú ráàyè tiẹ̀ leléyìí ìtòfà tẹ́lẹ̀ fi mú ráàyè tiẹ̀ leléyìí ẹ wo Abdullahi ibn Abbas àti Abdullahi ibn Umar gbogbo tó ń fa wàhálà láàrin wa yìí irú ẹ̀ náà ti wà láyé Ànábì sallallahu alaihi wasallam wọ́n tẹ̀ mánéjì ara wọn lápẹjúwe Abdullahi ibn Abbas àgbọ́yé tiẹ̀ lórí wípé ní Ọlọ́run sọ fún ayé pé ní idha qumtum ila salati faghsilu wujuhakum ayébẹ̀kọ́ máa nà gúúsù Abdullahi ibn Umar tí ó bá fọ ojú rẹ̀ torí pé Ọlọ́run sọ fún pé ní waghsilu bí ojú ìkún ẹ̀fọ́ ojú yìí gúúsù yàtọ̀ sí mọ́síù yóò wá máa fọ ojú sáà pé ẹyin jíjà sí ń bẹ nínú ojú yóò tún wá fi omi sí yóò tún la ojú ẹ̀rọ yóò tún fomi sílẹ̀ pé dáa nígbà tójú ti lè wà níbi tọ́lọ̀ ní afọ omi gbọdọ̀ dénú tí ojú rẹ̀ fi wá fọ́ sáà pé ní fáàmù rẹ̀ pẹ̀lú wáyà ẹni wà Abdullahi ibn Abbas ní pẹ́lá ìwọ ló mọ̀ bí wọ́n sì pọ́ sí yé ọmọ nìyẹn wọ́n sì rọra fọwọ́ pa báyìí ó sì kú mẹ́ ẹ̀ mọ̀ bọ́yẹ̀ wà pẹ̀lú mi tó àtẹ̀sír fi fáàmì fíkìlì kìláàf àwọn èèyàn ò gbọ́ Sheikh Adam ní Musa ó kàn máa ń dàbí ẹni wípé kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́yìn ò bá fẹ́ ṣàbòsí fún mímọ̀ fún al-ikhlas tí wọ́n bá fẹ́ ṣàbòsí fún ikhlas gbogbo èèyàn lọ́lọ́run ní bọ́lọ̀ mọ́ sí fi ń ṣe taufik eléyìí iṣẹ́ tọ́lọ́run fi ṣe aláàmù ṣe taufik nílẹ̀ Yorùbá yìí ní Nàìjíríà yìí kìí ṣiṣẹ́ kékeré ẹ̀yin náà fojú wo àwọn zùmọ́lá àwọn tánjọjọ jẹ́mọ̀ àṣírùn nígbà náà ẹ fojú wo kéèyàn tó gbéwé eléyìí kalẹ̀ kó sì máa fi gbogbo ẹnájì rẹ̀ kó máa dá sí báyìí kó tún wá nàgà lọ sọ́yọ́ Oǹdó Èkìtì Ògùn Allahu Akbar síbẹ̀ yóò tó rán ẹ wá wo bí wọ́n ṣe wá mánéjì gbogbo àwọn tẹ́tẹ́ jọjọ jẹ́mọ̀ àṣírùn wọ́n lọ síbi ìgànjọ́ mọ́ ní ẹ wo àwọn ẹni tà náà kí ló dé táwọn ẹtẹni tẹ̀ní ìta ń ṣe báyìí bàbá wọn lọ gbogbo iná lẹ́mọ̀ ń wò lórí social media wọ́n lọ bóyá ìwọ àbí kankan ni wọ́n lọ bàbá mudeeru almadi al-islami al-nigeri wọ́n wà ń kalẹ̀
bàbá Sheikh Abdul Baki wọ́n wà ń kalẹ̀ àwọn sọ wípé níjọ́ mẹ́jọ ò sí bàbá ní kò sí tó burú jù ń bẹ̀ jọ́ mẹ́jọ ń bẹ̀ wọ́n sì ayọ̀nù ẹ̀ láàrin ara wọn tí ò sì fa wàhálà wọn ò sì pẹ́ra wọn ló ní bídíà àwọn bàbá irùngbọ̀n tèmi yìí gùn ó pọ̀ ju títí wọn lọ àyẹ́bẹ̀kọ́ wọn ò sì rí ẹni tí irùngbọ̀n rẹ̀ nínú àwọn ọmọ àṣírú náà tó fẹ́ tó báyìí wọn ò rí nírí pé àṣejù rẹ̀ ṣe wá pọ̀ àwọn náà sì rí bàbá ní ìrùngbọ̀n pé bàbá yóò mọ súnà kẹ́yẹ ní adúlọ eléyìí kó ní kò mọ súnà ibo ni súnà ṣé súnà ìmọ̀kan ni bàbá ò mọ̀ lẹ́fẹ́ kí bàbá mọ̀ tí ó mọ̀ àbí súnà kan bẹ́ ju súnà mímọ̀ lọ. ẹlẹ́ẹ̀kẹfà التشدد والتعمق التشدد والتعمق في الدين في الدين kàmú nǹkan tí ń fa wàhálà nìyẹn o báwo la ṣe wá fẹ́ ká sí kókókókókókó kàmú gbogbo kókókókókó ẹ fẹ́ kírun kéèyàn fẹ́ kírun kó fẹ́ kírun kó wá ṣe ráì ní ò dáa alikọ́bùdù wàsádìlù sunnatani sàbìtàtani fil Islam kéèyàn ṣe kọ́bùdù ká ṣe sádìlù méjèèjì náà ní súnnà. nígbà tí èmi kéré gbogbo àwọn ìmáàmù tí mo fi dàgbà tí mo kírun lẹ́yìn wọn nílẹ̀ Yorùbá yìí wọ́n máa dọwọ́lẹ̀ kírun ni. má compel má impose ráyù àfáà kan lórí àfáà rẹ lórí ẹlòmíì gbogbo àwọn kíní wọ̀nyí lálẹ́ manage ara wa tá a fi achieve ń tá a fẹ́ achieve ó sì ṣe achieve ọlọ́run bí gbogbo wa ẹnu ọba yìí tá a lè kà ní kí wọ́n ní àfáàkùl mustakbal kí ni prospects the future prospects fún kání wàhádà kání ìtìhad kí ni àkọ́kọ́ òun náà ni al-ìtìhad quwwa in tó bá fi lè mú ká ṣọ̀kan agbára dé ní tí ò pẹ́ yìí ẹ dákun ẹ má jẹ́ adákẹ́ àdúrà fún bàbá wa mudeerul Markaz nígbàtá mọ́ mọ́tò mú sọ fún mi náà àwọn àfáàsì kò sí tán wà láyé nìsín kálòmí tètè mọ́ tún àníyàn rẹ̀ sífà kó tètè mọ́ tún àníyàn rẹ̀ sífà tó ẹ́ pé àníyàn torí tọlọ́hun ló bá fi ń kọ́rùn èèyàn lẹ́sìn ọ̀làbọ̀ tó bá yẹ pé kó o lè lówó kó o lè gbajúmọ̀ níjọ́ tó o bá kú yóò wọ̀ mí náà ni o wa ma umiru illa liyabudullaha mukhlisina al-ikhlas ìmọ̀ ń dáàbòbò iṣẹ́ tí ẹ bá ṣe ni tí ẹ bá kú lẹ́ wọ́n ní ittaqu firasatal mu'min fa innahu yansuru fi nurillah ẹ wò wọ́n sọ ọ́nù mọ́sáájú tafsiri kan bí ọdún bíi mẹ́rin wọ́n kò tí kàn án lọ jòkólẹ̀ kùtùbà ní Sheikh Adam gbogbo kọ́nù kọ̀ọ̀kan lọ́mọ ń gbé mùjádìdù dìde mùjádìdù mi ò lè tí dìde nísìn ó di 20 wọ́n dákọ̀ 20 jọ́nà lọ́hùn ìmọ̀ bóyá gbogbo ẹ̀yìn rántí ṣé mo ṣe wá rí náà kọ́ yìí itihad kó wà ẹ wo gbogbo rédèrèdè tí ń bẹ nílẹ̀ Yorùbá lánàá tẹ̀lé ni wọ́n sọ kìí ṣe àná àtàwọn bàbá wa o tẹ́lẹ̀ yóò jáde tó bá ti ní àwọn bíi mẹ́ta mẹ́rin ó ti kó wọn jẹ ó ti néèmù ó ti dẹgbẹ́ yóò bá máa pèpè ní tí ò jẹ́ mọ́ra rẹ̀ yóò bá máa fún irọ́ káàkiri ẹ wo a recent concluded 3-day conference tá a ṣe níjẹ̀bú-Òde tá bàbá wa ní rábítà tí wọ́n ṣe níjẹ̀bú-Òde ntí conference yẹn tó ṣe kí àpapọ̀ gbogbo àwọn ìlú mẹ́fẹ̀ẹ̀fà yìí kí wọ́n wá ṣọ̀kan gbogbo ránwùránwù
ó kọ́kọ́ wọlé sí i pé àsáwọn kan bẹ tí wọ́n jẹ́ aláṣẹ ẹ̀sìn nílẹ̀ Yorùbá tẹ́sí ń pàṣẹ ọlọ́run ní mú ikú bẹ̀ láíláí ọlọ́run ní pa yí láíláí albọ́kọ̀lá ní Muhammad iṣẹ́ pọ̀ aláfíà nìyẹn sì fi ṣe aláfíà lẹ́ní lẹ́ fi ṣejọ́ mẹ́rin níjẹ̀bú òde ìgbà tá a bá fi ṣe tèkó kódà kan pè lọ́sẹ̀ méjì aláfíà ó ti dọ́bù ju bá a ṣe bí yìí lọ. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. That was the Mufti of